Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi. Orúkọ mi ni arákùnrin Babátúndé tí gbogbo èèyàn mọ̀ sí lọ́ọ̀yà Babátúndé. ok ẹ jọ̀ọ́ mo tún fẹ́ béèrè torí àwọn èèyàn àmọ́ pé òdú ni yín o ẹ̀ ń ṣe kò sẹ́ni tó ti mọ̀ yín bọ̀ torí fún àwọn èèyàn tí ò mọ̀ yín dáadáa tán ò dá yín mọ̀ mo fẹ́ kẹ́ sọ ìlú tẹ́ tí ń sọ̀rọ̀ yìí fún àwọn èèyàn kan gbọ́. Mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí mo wá bá àwọn èèyàn ṣe ayẹyẹ ní ìlú France tí wọ́n ń pè ní Paris ní capital France lọ́dọ̀ ẹnìkan mi èèyàn mi Abímbọ́lá ló ṣe ọjọ́ bíi 45 years of age kọ́lọ́n lódùmarè tó jẹ́ pé ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé òun ni mo wá bá ṣe ọjọ́ bíi lẹ́yìn tá a bá ṣe ayẹyẹ. ok ẹ ṣe gan-an lótú ẹ jọ̀ọ́ adúfẹ́ mo fẹ́ ká sọ̀rọ̀ lórí nípa arrest àwọn DSS náà wá sí ilé Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ ẹ jọ̀ọ́ ṣé kí ni ká pe arrest yẹn ṣé wọ́n fẹ́ arrest ni àbí kidnapping ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ bá wa sọ nípa ẹ̀ díẹ̀ fáwọn èèyàn kan gbọ́. ẹ ṣe olóòtú inú mi dùn pẹ̀lú ìbéèrè tí ẹ béèrè yìí. Ọ̀rọ̀ tí ẹ béèrè lọ́wọ́ mi yìí ó láti bí ọjọ́ bíi mẹ́ta lọ̀rọ̀ yẹn tí ó bà mí lọ́kàn jẹ́ gidigidi gan tí mo dẹ̀ mọ̀ pé ó ba ọ̀pọ̀lọpọ̀ tó bá jẹ́ ọmọ Nàìjíríà rere àti tó bá jẹ́ ọmọ Yorùbá rere ó bà wọ́n lọ́kàn jẹ́ tó nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lóòrò ọjọ́ tó ṣẹlẹ̀ bí òde sùn mọ́jú torí pé nígbà tí wọ́n tí Lady K tó ti ṣe broadcast yẹn all of a sudden ó went offline àti gba ẹnu nínú gbóhùn tí lè sùn mọ́jú torí pé àmọ́ nǹkan tí ó lè ṣẹlẹ̀ sáwọn tó wà nílé àti olórí oko olóyè Sunday Igboho Májàsọ́lá. Ṣe rí nǹkan tí àwọn DSS ìjọba location 419 tí wọ́n ṣe fún olóyè Sunday Igboho ó bani lọ́kàn jẹ́ gidigidi tó jẹ́ pé ó jẹ́ ká mọ̀ wípé Nigeria is not what to call a democratic country. Wọ́n kàn láǹ practice democracy ni. Àwọn lọ́yà tí wọ́n tó lọ́yà tí wọ́n mọ̀ nípa òfin dáadáa especially nípa òfin Nigeria. Buhari government is an autocratic government tó jẹ́ wípé gẹ́gẹ́ bá ti ṣe wò òfin wà nílẹ̀ Nàìjíríà ṣùgbọ́n ìjẹ́ ìjọba Buhari tó tẹ̀lé òfin ní Nàìjíríà tí wọ́n bá tẹ̀lé òfin ni wọ́n ò ní lọ gbé ìbọn ká èèyàn mọ́lé ní aago kan òru torí pé ẹ fẹ́ arrest ẹ̀. Is there any evidence wípé wọ́n ti invite olóyè Sunday Igboho àbí search warrant ó wà tí àwọn ọlọ́pàá tí wọ́n wá ní ọ̀sán gangan pẹ̀lú mọ́tò wọn bá gbé mọ́tò 100 wá they must come with search warrant. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ invade inú ilé gẹ́gẹ́ bí òfin wọn ò gbọ́dọ̀ invade inú ilé with force because olóyè Sunday Igboho is not terrorist. Nǹkan tó fi pè yàn ní terrorist kò sẹ́ni tó máa lóhùn ò mọ́ a mọ̀ nípa àwọn tó ti táwọn tó jẹ́ terrorist àti gbórúkọ wọn Osama bin Laden a lot of people bẹ́ẹ̀ yẹn tó yẹ kí wọ́n bí terrorist ni wọ́n tí wọ́n dẹ̀ ti ń wá wọn kó tó di pé Amẹ́ríkà lọ invade inú ilé ẹ̀. Olóyè Sunday Igboho is not terrorist everybody knows he's agitator ó dẹ̀ ti ń ṣe àjìjàgbara yìí for so many years tó jẹ́ pé kó tó di pé tiẹ̀ ó ṣe pé ó jáde fún Oòduà nation gan àjìjàgbara ẹ̀tọ́ ọmọ ìlú aráàlú ni nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹni tí wọ́n bá fẹ́ rẹ́ jẹ olóyè Igboho kọjá rẹ̀ jẹ kó tó di pé wá wòye pé ìyà yìí tiẹ̀ ti pọ̀ jù nílẹ̀ Yorùbá kí wàá lóde kí ló lè Sunday Igboho ṣe fún yín tí ìbá ń ṣe wípé ó lọ́wọ́ kan àdánù tí ìbá ṣe pé ó lọ́wọ́ àbọ̀dénú mo dúpẹ́ fọlọ́run pé olóyè Sunday Igboho kò ń ṣe pé ó ti di ẹni àgbégbè lónìí ìta àbá ń sọ ìkọlà àbá máa sọ ṣé tó lóyè Sunday Igboho bá ti kú ṣé bílẹ̀ Yorùbá ṣe máa dákẹ́ rọ́rọ́ rè gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tó mo dúpẹ́ pé ó wà láàyè kò dòkú o
gbogbo tí ìjọba location 419 ẹ ṣe pátápátá ó wà barbaric. Tẹ mú ọmọ ènìyàn àwọn tó agitate tẹ pa wọ́n dànù lórí pé wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn. Kò dẹ̀ sí ìjọba tí wọ́n ti ń jẹ ní Nàìjíríà yìí tá a fẹ́ sọ wípé ó le tó ìjọba Buhari. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn lè béèrè fẹ́tọ́ wọn tìlú bá rójú tìlú bá tò kí ló fẹ́ fa aráàlú tó ló fẹ́ máa agitate fún àwọn fẹ́ kúrò láàrin Nàìjíríà. Oríṣiríṣi nǹkan la ti ń gbọ́ láti gbà tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ti ṣẹlẹ̀. Wọ́n ní politician ni ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run tó lóyè Sunday Igboho bá tiẹ̀ jẹ́ politician tó rówó nínú politics ó wá wò wípé a lè máa bá lọ báyìí. Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó kó dìde kó nawọ́? Ṣé mọ tán pè ní ìgbádùn? Tí èèyàn bá rí ìgbádùn ọjọ́ kan á gbàgbé ìyà ogún ọdún. Kò dẹ̀ sẹ́ni tó ń gbádùn láyé tó máa ló fẹ́ padà sínú ìyà. Olóyè Sunday ìgbádùn ni ìgbádùn ó ní ọlá ó ní ọlà ó ní ọrọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tí wọ́n ní ọrọ̀ tó ní ọlá ṣùgbọ́n wọ́n fẹ́ kúrò nínú ọrọ̀ yìí wọ́n fẹ́ kúrò nínú ọlá yìí. Bàbá ẹ̀ wá dìde ó wò pé òun jẹ́ lóòótọ́ òun mú but gbogbo àyíká ẹ̀ ó rí i pé kò sí ètò tó péye ń bẹ̀. Ọ̀dájú lẹ́yìn politician Nàìjíríà ọ̀dájú lẹ́yìn politician ilẹ̀ Yorùbá. Most of you ló wá sí Europe ló lọ sí America ló lọ sí London. Ẹni bíbẹ̀ ṣe rí ordinary hospital tó dáa àní. Ṣé Nàìjíríà ò lówó ni? Senate president ó bọ́ta ó sọ categorically tí mo fẹ́ tí mi gbọ́ ó ní Nigeria is a poor country. What do you expect from a third citizen of a country to tell you that his country is very poor when we are enriched with petroleum crude oil? We have good soil for agriculture. We are endowed with crude oil. None of the reserve none of this thing is working again. And you said you are poor. I'm asking you people in Nigeria, we people in Yoruba land, is Nigeria poor? Or are they deceiving us? Ṣé wọ́n tàn wá ni? There are some countries they don't have any resources. Kí ni Kútọ́nù ní? Kí ni Ghana ní? Ládẹ̀ ń gbádùn. Tí wọ́n dẹ̀ ìlú Áfíríkà mélòó ni òní náà? Gbogbo West African countries abáni kàmákà láti Kútọ́nù, Ghana, Togo, èwo ni òní náà? Tí gbogbo wa dẹ̀ ń kúrò láti Nàìjíríà tá à ń lọ bẹ̀ ta ni a fẹ́ lọ gbádùn. Ẹ tó bá fẹ́ já irọ́ mi kó lọ sí Kútọ́nù. Tó bá ti dé Kútọ́nù tó bá lọ́jọ́ mẹ́ta ń bẹ̀ tí ò bá gbádùn náà kó ní irọ́ ni mò ń pa. Tó bá ti dé tó ti kúrò ní Europe báyìí tó ti fẹ́ dé Nàìjíríà tó ti wà ní plane tó bá ti wò lẹ́lẹ̀ báyìí gbogbo ẹ̀ ti máa ṣókùn ni. And you said Nigeria is a very poor country but you need to borrow money from outside to infrastructure Nigeria láti dá infrastructure sílẹ̀ nínú Nigeria ká lè gbé ìgbé ayé rọrùn. Kí wá láǹfààní crude oil dání? Kí lè fi crude oil yẹn ṣe? Ṣáàtì gbàgbé agriculture ní tá fi tán tí àwọn Awólọ́wọ̀ fi kọ́ cocoa house nìbàdàn. Ẹ mọye Oòduà investment tí àwọn Awólọ́wọ̀ fi sílẹ̀ kó tó di pé gbogbo ẹ̀ wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Ó wá dìsìn yìí sọ pé Nigeria is a very poor country. When tó sọ pé Nigeria is a kí lè expect tí Nigeria bá ti poor ìyá máa jẹ yẹn tá ẹ̀ ń jẹ wà ní ìlú ni. Ẹ̀yin olóòtú mo jẹ́ kó yé wípé arrest tí wọ́n arrest olóyè Sunday Igboho is very barbaric ó dẹ̀ lòdì sí òfin gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe mọ̀. Olóyè ẹjọ́ ẹ má bínú lẹ́ẹ̀kan sí mo tún fẹ́ béèrè ìbéèrè kan sí i ẹjọ́ kí ni ìmọ̀ràn owó àbí kí ni ìgbọ̀njú wo lẹ lè gba àwọn ọmọ Oòduà ṣé ká padà sẹ́yìn ni àbí ká sì máa àbí kán sì máa continue pẹ̀lú protest nípa fẹ́ gba Oòduà nation lọ. Ẹ ṣe olóòtú wọ́n ní olóyè Sunday Igboho ti gbìyànjú o ẹ ń bá wa sọ wípé kò ṣeé tán kóun náà bọ́ síta kó já rí tóun fẹ́ ṣe. Mo wá ti rí bẹ́ẹ̀ pé èyí tó kù ti wá kù sọ́wọ́ àwọn ọmọ Yorùbá báyìí o
ó ti kù sáwọn ọmọ káàárọ̀ òjíire tó bá wù wá ká mú ṣòkòtò wa ká san gírí ó ti ṣèwọ̀n tó lè ṣe tí Oòduà nation bá wù yín gbà ẹ̀yin aráàlú tẹ̀ ń jìyà tí wọ́n ń jáde lórí tó bá ti wá wù yín kẹ́ ẹ jáde kẹ́ ẹ bẹ̀rẹ̀ fẹ́tọ̀ yín a ti mọ̀ yín pé àtìlẹ́yìn tó ṣíwájú wọ́n ní aṣíwájú ogun òun lógun dojú kọ ogun ti dojú kọ báyìí o ó wá kù sí ọwọ́ àwa ọmọ ilẹ̀ Yorùbá ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ààrẹ wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ mo kí wọn kú iṣẹ́ takuntakun wọ́n kú iṣẹ́ ìlú wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí mo yìn wọ́n o mo kí wọn o wípé wọ́n kú iṣẹ́ ìlú ṣùgbọ́n téèyàn bá ṣiṣẹ́ ìyẹn máa ṣe níbi pé ìyẹn máa ń gboríyìn ni Sunday Igboho ti ṣiṣẹ́ níbi pé àti rí pé àti àgbóríyìn fún nítorí pé ẹni tó bá fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ní battle line ní battlefield akọni ni mo dẹ̀ kí àwọn akọni tí wọ́n ti kọjá lọ irú ọmọ tán ni wọ́n pa ní rally lánàá akọni ni akọni ilẹ̀ Yorùbá akọni lọmọ tó pa gbogbo ẹni tó bá ti pa ní rally yìí akọni ni àwọn tó jẹ́ tí ibùn tá a bá gba Oòduà nation gbogbo àwọn tó ló yẹ kán ya ọjọ́ kan sọ́tọ̀ sí tó gbọ́dọ̀ máa fi ṣe ayẹyẹ fún wọn nílẹ̀ Yorùbá ó máa fi ṣe ìrántí wọn ìṣèjọba ẹni tó bá gbébọn ẹni tó bá ti tó bá lọ akọni ni ẹjẹ́ àkí ẹjẹ́ káyìn ilẹ̀ Yorùbá a máa ń sáfógun ni kì í ṣe ìsìn ní mò ń sọ ayé àtijọ́ Yorùbá ò kì í sáfógun bọ́ ìsìn àwọn èèyàn máa ń sá ni mi ò fẹ́ kú mi ò fẹ́ kú Yorùbá lè pàwọ́ olópòwò ni mi ò lè wá kú kò lè joyè ilé bàbá ẹ̀ kò sẹ́ni tó fẹ́ kú èmi rọ Ìbà Gani Adams wípé gbogbo ìgbésẹ̀ tó bá wà níkàáwọ́ wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gẹ́gẹ́ bí olórí tá a fi wọ́n ṣe tí gbogbo Yorùbá sì mọ̀ wípé Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ṣé ẹ mọ̀ túmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ṣá nílẹ̀ Yorùbá olórí jagunjagun ni #1 warrior tó bá dẹ̀ mú kan nínú àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò kò ní jókòó kò ní sùn gbogbo agbára tí ààrẹ bá ní bóyá ààrẹ máa tọ gbogbo ọ̀wọ́n first class ọba tó máa bẹ̀rẹ̀ sí wọ ọ̀dọ̀ wọn one after the other bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tó bá yẹ kí ààrẹ Gani Adams kó débẹ̀ lórí ọ̀rọ̀ yìí kó ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀rù sí ọ̀dọ̀ ààrẹ tó ti jẹrí sẹ́yìn ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ yìí náà ni kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé omi ò gbọ́dọ̀ tẹ̀yìn gbọ̀ngbìn lẹ́nu o lórí ọ̀rọ̀ Sunday Igboho tán bá gbé Sunday Igboho ojú ti Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra rẹ̀ ṣùgbọ́n tó bá fi lè gbé Sunday Igboho ó ti mí wípé wọ́n lè gbé Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra rẹ̀ náà nìyẹn kí la wà fún kí ni Yorùbá wà fún tá a lè dìde ká agbára wa lọ́wọ́ àwọn agbénisìn mo rọ Ìbà Gani Adams kí wọ́n gbé gbogbo òyìnjú tó wà ní ìkáwọ́ wọn kọ́rin pẹ̀lú gbogbo àwọn ọba pátápátá gbogbo àwọn tó jẹ́ top retired military officers tó jẹ́ Yorùbá tó wà nílẹ̀ káàárọ̀ òjìrè kọ́ dìde kọ́ lọ delegate lọ sí Àbújá kọ́ lọ bá Buhari sọ̀rọ̀ pé this is not the solution the solution when you know this pé àwọn bandit yìí o ẹ lè rí wọn mú ẹ rí i pé kò sí ẹ̀ka tẹ̀lé ṣe fún ojú pé kẹ lọ bá wọn negotiate lọ ẹ rán èèyàn lọ ó ṣe wá jẹ́ pé tàwọn Sunday Igboho Biafra yìí ìbọn face bí àfẹsẹ̀ lẹ́fí ń bá wọn jà tẹ́ ẹ lè rán èèyàn lọ bá wọn náà
ìdí mo expect kí àwọn ẹba Gani Adams ṣe ni pé kọ́ delegate lọ bá Buhari pẹ̀lú àwọn ọba pẹ̀lú àwọn retired military tó jẹ́ Yorùbá but this is not the true solution if you want this country to be go on smoothly this is not how kíyàn to run kíyàn ṣe run country when people are on allegation kan yìí pé ẹ wà settlement ẹ mú àwọn ẹ̀yà kan ẹ pọ́n wọlé ju àwọn ẹ̀yà kan lọ why can't you go you dialogue with them so that we can know where we are going. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ subscribe hete. Face TV was Swoby.